zero. Ọmọ ni ọjọ́ mo ti dà pẹ́ ni ó. Tòun tó kù sí mọ̀ sí ìdí láyé mọ́. Ó wà ń bí dáàdì ẹ̀ wà ń bí. À ń rí Zito, à ń rí Tóyìn, àbẹ̀ rí, à ń rí ọmọ lọ́wọ́ ọ̀dọ́ mi. Àdìsá mi bẹ́ẹ̀ là tọ́ lọ́wọ́ ọ̀dọ́.